Abiyamo lọ́jọ́ ogun, ẹni tó ń tọ́jú mi látinú oyún. Mama mi, I love you forever. Ẹni tó fún mi lọ́mú mu, tó pọ́n mi sẹ́yìn. Fọ́dún mẹ́ta gbáko màmá mi ò kú iṣẹ́. Kórí gbé mi lékè kémi náà lè ṣì kẹ́rẹ́ màmá. I will love you forever. Igi lẹ́yìn ọgbà mi, I will take care of you, my mommy, forever and ever. Ìyá ni ìyá mi, ìyá ni ìyá mi. Màmá tó bí mi tó jìyà lórí mi. Kò pẹ́ láyé, kò dẹ̀ jèrè ọmọ. Kí iṣu ọmọ kó jìnnà fún ọ jẹ.